This is Get a Better Life TV. Ogun kọrínù lágbẹ̀dẹ ọ̀dẹ̀dẹ̀ ọ̀gbá ìta ọ̀gbá wọ́n wá gbọ́dún mákìjù síta gbangba Ògún fìgbàlẹ̀ gbòde tán bó ṣe kára lé lómi bẹ́ẹ̀ ní dẹ́rù bàrà oko Egúngún olúfẹ́ ti sámárìwò pàkó nílé ni lóko ni ọ̀rọ̀ Ògún sọ̀rọ̀ sọ lọ́kọ̀ yóò sì mọ́lẹ̀ ìwọ mẹ́rin lọ́gùn Please go enter this place. This is Get a Better Life TV. This is Get a Better Life TV. Ògún oníjà mọ́lẹ́yìn mi àtẹ̀yìn ẹ̀ ajá èéjà mọ́lẹ́yìn ẹkùn kó
ogún ọdún òótọ́ ni ẹ ṣé o. ogún oníjà mọ́lẹ̀ mi àtẹ̀yìn rẹ̀.